ọmọ ìjà wa ẹ bẹ́ẹ̀ lọ bá. Tìmẹ̀lì tìmẹ̀lì yẹn. Mo dámú tọ́ bá wa mọ̀. Nígbà tí David yóò gbé ogun bẹ́ẹ̀ ni ọ̀nẹ́lẹ́lẹ́ ọ̀nẹ́lẹ́ yìí wà o. Gómìnà nìyẹn. Ok, sure. Olówó sọ olówó pariwo ló tọ́ olówó you say that kind lifestyle oníkan join. Ẹ fẹ́ lọ lẹ́kú lọ. Ẹ fẹ́ sí i lọ́nu. Ọmọ kan bọ̀ yìí lọ́njọ́. Ọmọ yìí lọ́njọ́. Ọ̀rọ̀